rí wa pa. Àṣàlù lọ́wọ́ tàkútà àṣàlù. Ẹ̀yin aráàlú tàkútà ẹ̀ ní sùn. Kí ló wá dé tí ó wà wá sọ ẹran tí ó sọ dẹ̀mọ́ tí ó ṣẹran tí ó sọ daya rẹ̀ nínú ilé. fọwọ́ àjúwe ewúrẹ́ rẹ̀ gan-an ní fatọ́ka sí. ewúrẹ́ wo ewúrẹ́ mi èèwọ̀ àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ wékéwé wúro jẹgàn làjà kílẹ̀sì ọgbà ifá ọ̀jẹ̀ tọ́ka sí ewúrẹ́ mi. Àjàní níwọ. sọ ọmọ pé mo ti ń kìlọ̀ fún ọ lórí ewúrẹ́ yìí mo mewúrẹ́ lọ ojú lóko sọ ọmọ pé mi lọ sọ lóko ni. kì í sara ilé mi wọ́n ṣètò. inú rẹ lọmọ yìí sì ti jáde bó ti ń ṣe ni ọmọ àṣẹ. ẹ̀rí tó bá tó dẹ̀yìn bíi fata dátì ò létí. ọmọ kú tó pa bàbá rẹ ni tó o bá dédé kó béèrè lọ́wọ́ ìyá ẹ pé kú wo ló pa bàbá ẹ. nínú takuta ẹ pàtó ayé yóò fún wọn. súwọ́ náà wò bó ṣe ń gbẹran káàkiri tó mẹ́rin kì í wọn kọ́ láyé ní ìpínlẹ̀ wòlé lára òde ó pè. wọ́n ń bọ̀ látòkè òkun. ó wá mú mi ronú lọ mọ́ àrántí bọ̀ pé ewúrẹ́ dìgbò. ṣé à ń fi ẹran ṣe gbé kúdè fọmọ yìí ni bàbá tiẹ̀ jẹ́ péjọ wọn bí náà wọ́n bí ẹran tọ́lọ̀ ń ṣe wọ́n níbejì ìwọ̀nba náà lọ gbọ́dọ̀ bọ̀. àti pé ìyá mi ẹ má bínú àwùjẹ yẹn ni mo ń lọ kí sáwùjẹ ẹranko tèmi àtẹranko sì àmọ́ lọ sáwùjẹ yẹn níbi tó ti ń sọjọ́ bí.